ẹ̀yin tèmi nílé ẹ má gbé kúrò ńbẹ̀ ẹ má wo Bisi ológe show ẹ ṣáàrí. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àwọn màmá wa rèé tán ní àwọn fọwọ́ sí orílẹ̀-èdè Yorùbá ó yá ẹ máa jù ẹ̀yin màmá wa. àjù àfọwọ́ sí orílẹ̀-èdè. lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́ àsíá Yorùbá nation lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́ àsíá Yorùbá nation lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́. Yorùbá nation No going back. ó ti dé tán. Kàmàrí kó alẹ́rú ayé rádà. Kí làní tó yóò máa tẹ́rí sí mọ́tò lápá? Olódùmarè oníran ní sọ́dọ̀ rẹ̀ o. Ọba yáwí sí mi lè mọ̀. A ti sọ ọyá ẹ̀yà. Olódùmarè Nàìjíríà ìkíní nation kí lè pè Oòduà nation. Ojú èmi ọlọ́ máa ṣe. Oníṣẹ́ tó jáfẹ́ mi rí àgùn. Àwọn àní ìdòkú. Wọn lọ́mọ orúkú gàmàrí ráàdì rẹ̀. Ayé rẹ̀ rà dá gàmàrí. Fílàní ẹ̀rà gèrè. Ilé ẹgbẹ́ àjẹ́ àlọ́run báyìí o. Oòduà àjẹ́ àlọ́run báyìí o. Ọ̀rọ̀ mi yà jọ́ di àlọ́run o. Wọ́n nílò ayé jọ́ di àlọ́run o. Àgbà lágbára Olódùmarè. Bẹ́ẹ̀ ló máa rí. A ṣe bẹ́ẹ̀. A rí bẹ́ẹ̀. Ọgbọ́n bí alálẹ̀. ó ti ṣe ẹ ṣé gan ni màmá wa. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.